boys pátápátá ó ń bá lẹ́jọ́. Ọ̀yá wọn ń gbọ́ ilé hàn bàbá rẹ̀ ilé hàn ẹni Ìjẹ̀bú ó kì í hàn lé yín o. Kẹ́rẹ́ mọ̀ Ìjẹ̀bú. Àní bí ó bá wù Ìjẹ̀bú àwọn ẹni ìjẹ ní wíníwíní. Mo ní bó bá wù Ìjẹ̀bú àwọn ẹni ìjẹ ní wíníwíní. Bí ó bá wù Ìjẹ̀bú àwọn fẹ́ ní ìjẹ tó kù sọdún àgẹ̀mọ́ abéjú Ìjẹ̀bú ti ń fọkọ ẹja pé náà. Ọmọdún mọ́dé o. Ọmọdún mọ́sùn pàdé ẹ̀jẹ̀ Ìjẹ̀bú ọmọ aládìí ògbógbó mọ̀ká lé bàbá wọn gbé bí ọlọ́mọ. Ìjẹ̀bú o. Ìjẹ̀bú òwú o. Ọmọ Ìjẹ̀bú alá o. Ọmọ Ìjẹ̀bú alá ẹ̀ mú òkè sí. Ọmọ gbogbo alá sàpọ̀ ọ̀ngbọ́ òun mo fẹ́ wí mo fẹ́ bọ́ òṣò ọmọ ọlọ́jọ́ ẹbí ó ní máa ń gbọ́ ọ̀la iwájú Ọlábísí. Ìjẹ̀bú alá ẹ̀ o ọmọ aládìí ògbógbó mọ̀gá adìẹ balógun ògbó lílílí àròkò adìẹ. Ọmọ ń sẹ́ni òǹyọ̀yọ̀ mọ́yọ́mọ́ òun sẹ́ni onílé pani. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sè pupa tọmọ bẹ́ẹ̀ sè òkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ mi òkòkò mo rògbò tán ẹyẹ ti lọ. Ọmọ mo ní sí nílé mi lọ́bẹ ọ̀bẹ tí ń bẹ́ lé ọmọlé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ onígbò máa dé ọmọ onígbò máa wò. Àjòjì tó bá wọ́n gbó òrò yóò sì dẹni ọ̀bọ̀ra ńlé bàbá wọn gbé bí ọlọ́mọ Ìjẹ̀bú àlà ẹ̀ o. Ìjẹ̀bú máa ń gbọ́ o. Ayọ̀lá iwájú máa ń gbọ́ ẹnu mi bí mo bá ń yẹ ká. Ayọ̀lá ọlọ́lá nìrànlé bàbá wọn gbé bí ọlọ́mọ. Àná ni òun ó kí ọ délédélé ọmọ Ìjẹ̀bú ní ọ̀sẹ̀. Ìjẹ̀bú o. Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ọlá. Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ńlá ni ọ́ olówó ni ọ́. Ẹ̀tún máa ń gbọ́ ìran Ìjẹ̀bú tí ń nẹ́dọ̀là kẹyìn bó tó dé ẹ̀ máa ń gbọ́ mi. Àní pé òrìṣà jẹ́ ìdàbí onílé yìí ni wọ́n fi ń sọ wípé kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Ọmọdé Ìjẹ̀bú owó ni. Ìwọ̀n Ìjẹ̀bú owó ni. Àní ilé Ìjẹ̀bú owó ni. Ojú Ìjẹ̀bú owó ni. Bàtà Ìjẹ̀bú owó ni. Àní ilé bàbá rẹ̀ máa gbọ́. Mo ní pé o. Mo ní pé ilé bàbá wọn gbé bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ owó nìyí. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ọmọ èrè ni wà máa ń gbo ẹnu mi. Ìjẹ̀bú ọmọ owó. Ìjẹ̀bú ọmọ ọlá. Bẹ́ẹ̀ ni ọmọ ọlá kú ni ọmọ ọlá nìran bàbá wọn gbé bí ọlọ́mọ. Bí mo bá ní òun kí jẹ́ búlátò ní dọ́là gbogbo ní tó. Akérèbínú lọ́gbọ́n o ẹlẹ́gbẹ̀jì òun ní wíjọ́ ọmọ Ìjẹ̀bú àlà ẹ̀. Ọlábísí o ọkú ẹjọ́ àbí òun ní àṣẹ ìsàmọ́dún láyé. Àsàmọ́dún ń sẹ́mi lókè pẹ́. Òní báwọn púpọ̀ wọ̀ ọláyé tó wá. Mo ní wọ́n dàgbà odò ó ní tirẹ̀. Ó yà tún máa ń gbọ́. Àgbẹ̀nu omi dífá ẹjọ́kú làgbàlagbà ń wọ̀sà. Wọ́n nílé gbógun tó lọ́kùn èkú Ìjẹ̀bú onílé gbógun tó sẹ́ láyéláyé. Àdẹ́ni ọba ní òun mọ̀ sàmọ́dún irú wọn nígbélé ayé mọ́ o. Ọmọ lọ́jọ́ bí o. Ọlọ́jọ́ ìbí o. Ọba Ọ̀yọ́. Ọlárẹ̀wájú. Ọba Ọdúpẹ́. Ọlábísí Àjọkẹ́ o. Ọba Ọ̀yọ́. Ọmọ ọlá. Ọba Ọ̀yọ́. Àyà ọlá. Ọba Ọdúpẹ́. Torí pé òní oṣooju ẹ̀mí rẹ̀. Òní yẹ ó tẹ̀lé gan lójú o. Ọlá iwájú Ọlábísí kọ́mídọ́lá ló ní máa kí ọ kú ọjọ́ ìbí òní. Ó ní àṣèyí sàmọ́dún o àṣàmọ́dún sẹ́ẹ̀mí ni ó jàre. Àní oyin tèmi ṣe tó ń re kókó ogi ìrágbéranlẹ̀ gbàdé tó dòdìyàn. Kò sí bí ó dàbí ilé lẹ́yẹ ń gbé ilé koko la gbé ń pọ̀ láwùjọ àwọn ẹyẹ. Mo ti da pẹpẹlẹ tó ń gégi níbi títí ń soje. Mo ti da pọ̀mọ̀ tí ń pe mútò níwèé. Èmi náà ni irúnmọlẹ̀ tí ń gbà fi ọmọ Àyọ̀ká. Ìjàmbá forí ti ọmọ Tàlúbì.